Pas d'idée. Congratulations, madame. Qu'est-ce que c'est ça? You are 3 months pregnant. Ah, beautiful. Oh my God. Now, Sergeant. But madam, am I taking a worry? Things will work out well. I believe that. So until emergency, you need bed rest. Kema simi. And need wahalara. Ema ronuni pa irara again. Okay? Yes, Eroti for long. Let him work ni. So mo believe pe things will work out well. Yes, sir. Ah. Hello, darling. Jo. Kilo nse bi. Kunle o kilo ruko e na. Kilo nse bi. Oh, Lori, oh, from grass to grace. Kill to make in shape for it. I gave you a car, house. I show you a fanny, a bikini, a shape photo. Don't you want to be responsible? I be, oh, fake boy, I call Mari. Ah, oh, fake him, I call any. Okay, Toba, I'm going to get a coach. I expect you to show me your wife. At least one more break or what we are. This is you, anything more fancy, real, you know? Will you keep quiet? I won't even look at my face. You think your dream will come true or what? You are mistaken. Huh? More for any 2 good months. Two of them we are well working. I will send you out of my organization. Understand? And good day. Abi mo se lewo ni. Yeah. Good day, brother. Good day. Madame Marina. Can I help you? Yes, ma'am. Hello, dear. Madame, offer me any letter in the office. Letter, Onye? Letter of transfer. Oh, congrats. Madame. Abi, kilo fait finché, si. Kilo a fait finché. Je vais faire un peu de commission à Soro. Hey! Je ne sais pas. Sit down. Et mi money qu'on transfère? If you must know. Bon, madame, qu'il m'a dit. On fait ça pour. On m'a dit qu'on a fait ça. Non, madame. Oh, les mains, on a dit. Je m'a dit qu'on a dit qu'on a dit. Oh. Surely, Sergeant Conn. Ma. Nkan kan wa ni aye ni ti mo wa ti mo re. Boya ki so pe mo wa fortunate or unfortunate. To fi je pe iwo leni ton lo ran si. Surely. Ajosepo temi ati ejo ni lalejo yen. O ti doyin. Simbani mo loyin osu meji fun e se wo ni sa ah ma sa madam nkan tun mo de fe ko se ni e that was why I planned this mo bo hmm
This is 500,000 naira check. It's for you. Yes. But wa ko sign na pe o gba 2 million lorun. Oh. Mala. Just sign. I'll explain later. Oh yeah, now. Ah. Just sign. Sign, just sign. That you collected the sum of 2 million naira. Ogba 2 million naira. Know me. But why, mother? My explain for you. Just sign it. Okay. Ushi. Now, if I were you, eh? I would rather resign. So why lost it? Bisha ensi. Why lost she share one more? Madam. Yes. I couldn't move my day. Now, have this check. All for you. 500,000. Yes. Lofi establish a right. Call them at bad doing me. Fala she fed bossy. Pe mo lo yun fun wo sergeant. Bloody sergeant yi. Surely the more tin ban rie. The more tin mi mbajesi na. So wa kuro nlu yi fun mi. Because the more tin ban rie ninu mi mbaje na. She worry. Nipa letter to sign it. Shori iwe to sign yi. O fi han pe o gba 2 million naira lo mi. So tin ba fi le gbo parenta pe mo loyun fun e. Ye tin ma gba lowo re 2 million naira. Ma lo gba lo mi ni. I can tender it anywhere. Abi wa. Se o mo mi ri? No ma. Ta lo loyun inu mi? Me, mama. In kokon shele, la re me ati ese? No, ma. So, I don't want to hear from nobody. Okay, ma. So, ko jino si lui, re re, ko lo. You got to live comfortable. Won je bayi. Bawo la tin se? Wo cutting bo ye se so fashion okay. Be ara oko, you know. O so ri ohun lo gan yen, o tun tin yan bi. Iya se se bere leni. You are Bruce Smith. Mo se wey. Hello, Damon. Emi. Lemi ma gbo ajo ma ku ni boja ma pada lo soko ka pada lo lese emi la lo pada soko ari fi soko lo ti fe mi na oya wo ma be wa 5000 kan ko la fi ra aso oh emi sergeant koronsko sha Good afternoon. There's a message from the corporate affairs manager, ma. Kosimben. In fact, ma was office for the past 3 days. Amu de ni kile di tomu letter in wako office ile. Olohun o le fun anybody afitun ba re yin. Okay. You can go. Thank you. Mo ti fe ma lo ma. Oda o. Wa na. Lo so fun personal manager yin. Okay. Pe ko place advertisement for the post of a corporate affairs manager.
and the GM. Okay. Hmm? Okay. Hello, are you there? And the secretary. I'm going to go to the house. Say, Oko to fe rai oko molebi ni abi oko todo re mi kan abi oko te yo ni laanu eyan loju mo fe ra kan fun iya lalabi kan fun iya kan fun mi kan fun yawo re kan fun yawo fun won o tan owo pa ti fada le todo mi kan ah a ma gbe idele ni ah ko mo se yo ni kilele tori temi buruko gboro oko pe mo lo so gbo je mo lo won to temi ba ti ra eyin le ra bi won ba je omo gidi to je mo to potasi ninu mo lebi iwe ra mo lu e ah ta bi je mo lu e ta ma iwe ra mo lu e ta gbe burugu be ta te to gi si lu e ta si se mindo si be ta mo fi ko gbo awon mo lebi wa talawa nda ta wa ta ni ko ko si ba mi mo tenu mi pa mo so mi mo so lu mi o da nla ra ma ra o da ra nla ma bo eh GM I think I'm going to go to the jam. I'm going to go to the Hello, I could do better. On ti mo advise ile lori yen na ni just no problem eh ma gbo temi doctor mo ri pe o lona ta le gbigba a le wa nkan se si se ri pe ki ran mi lowo I mean you are a doctor and I'm a magistrate se ri te ba le je baba omo yi I just want you to be the father of this baby what mo ro yin ni pe kin je baba omo yen pe mi ni but o she dey ti mari I mean te ba le je baba omo e ma fi le bo mi lasire ni ejo eya pe te egbe o lo n pariwo be yen ta ko jimi ah
Abisola Oluwaseyi Olaiya. Abisola Oluwaseyi Olaiya. Ero Ipo. Emi na ma fun loruko. Ebu Dola. Anike. Ebu Dola. Anike. Asake. Hello, bani wo. Adesego. Thank you very much, ladies and gentlemen. Ohun to kan sin jije ninu ati ariya ati seto sinu agbala elegbe jegbe be se ma joko si ati takanupe. Therefore, ariya lo gbai. Bami wo la wo ye ko ma se do ko mo mi lowo omo yi ti o fi fun mi o ko ma se dagba ya laye o ko ma se ba mi lorunko je ye wo la wo ye ododo eye mi re oluwa ma se je ko re danu o ga ore mi oju e ma nso latin ke latin ke o ma bere ni olooko mi mo fun mi o ga o opolopo pe olohun ba mi yo ti lokun mo dupe lowo olohun ti ko ba se accident to ni yen ni mi ti e mo popo e le foti sile rara o mo fe phone dale mi e wa mo ri wa gbona ba mi ki won o agbo ko ni wura ola ni ko ki won ki ma gbo bayi olorun je ki fo na su tori awon london yi oro won oye mi ibi bi wa lawon wa na ni e ku joko ma apele o se gan hello are mi mo ti mo pe time ta ma ba yin na ni e ku gbadun o so tutu omu yin e se ma ile o si wahala kankan ah
Eyin baba oyin baba jaku jaku yi won ti ri yin be kan to da yin eri ton wa kan fo ewu bi bi ri ni ki won ti so ajo he se won to ko wa be ko je eje wa bi won ti ma drama le baba ga ti seru e le ko yiri no hun no he no padi for jungle asagba sula oh won ti da mo de ni yo o de mo da mo ju mi lo emi baba won ko Hello, ladies and gentlemen. Can I help you? Oh, of course. No go ready ke osomo ta ti oni ko ba ko kile si o da mi mo nu eye da mo ju me na lo da kun duro mo fe bere ona lowo re ni a o le la bi ise nitori ikan ni meje ti e ke lo a ro mo nlo abe mi nlo uch so ni baba abo lawon to da to pota si bi temi te le ran lo aro baba je pe ohun yi keyin na o leyan laro abi uch o le gba ko se ke o aggressive ti mo wa lo o ma se o baba leyan gidi le ti en lo leyan gidi en lo le bi en lo re so omo ke me gan yan gidi ele ni mo le bi gidi o ba ke mo mo le bi gidi le mi na ngba ba mo pe ko mo ngba ba so fe ke e da mo le mi na ni mo se e gba jare e gba lowo ni e jo re ko e ti ye ko de tori tam tin lo ago melo na fun alo ago meri ni e da ko iya ajongu ebi ko mo da yin duro iya mi ero olohun e da pe mo binu ati gbaradi lo be na le mi na se wahala re se gbo iya ajongu o lati ke mi ni so ti ni lominda mu o ni ko oro lo finda lati wa so oju ti e lo nko lowo ti lo lominda to ba ku kini won fi sin ma ka ni kin kan dorun pale ile ana mi ka ma pa won pa ta si wa be e ma pa na gidi le ni mo fe sengi mo mi so won daddy na tun ma ba wa lo ewo mi fe yan ko se ni ba wa lo ah emi fe vi yo le ni o ye ko lo hun la siwaju ti o ba si radarada to da ah ngba ti baba omo si le ohun go lo ye ko siwaju wa le ni sugbon bo se dani a le tun dupe lowo olohun eyan lo sa bi mi to yode te pe be wole won be ki a ma wu e bayi ni eyan lo bi mi to nda to a dupe bo se mo e se mama emi won pe niru yan bayi bi bayi se lo ye ke ma kan cage fun so e ti pa alasko te mama si sile to baba wa bi ni ko ran o mo ni ko si family ti o ni kokan ita wa ni niyan ko de ti wa loju tate lo mi gboro ja se bi ah se bi wa se pe baba ko e fun won niyan ah pe be te jo so niyan ah ma mi eju e ma binu mi mo ko ma bo sapo binu yin ni mi mo pe eyan yin bi bayi le eju e ma binu o ti o e se eyan wa gate man e ma binu ma ejo mo to wa se won ni o e ku joko ma mami driver yet be ah mo pe ko jode o yes o ti ya mo ye ja re omo bi adi meru lohun mi abe fe bo ba binu o ma ba ja ani to ba binu o ke fi kun le be adi meru emi nu aya meje je ni gbogbo eto ko la ni awon aso tin fi singi lohun ati bata tin fi singi ni mo fe kan mo pa won disem fu wa ninu eni bo ni bo lo nlo kise bi yawo ina ni laye laye
kilode laye laye mo fe loru kere papa mo lure kere debe ma tele mi bayi mo fe kan da mo kin so ma tele mi bayi o kilode ma tele mi bayi o mo fe ko mo pe le to da e to ba ni mo le bi ti oni ru mi wo ti le yan e fi ru mi toro e ask me e ask me do je so kini I ask me lo ra gbogbo yin nu leyi o mo pe baba omo yo si le le ni iwo lo ye ko je baba ki wa ni omo gan fi pota si du mi lo e mo temi so a le to ti le ti le e lo ye ke duro le se gbo awon ah ah awon le jo pataki pataki nbo ye bi ka yanju ta ni yanju le de pada bo le se omo do nlo o nlo e wo mama time ti le je ka lo tare ki daddy duro sile ki daddy duro le mi ni daddy duro le o ko mi ti ko ni daddy nikan to fi duro le ti ndi tabi won ni sele gun won ni sepe enu mi o si ni gbofo be tin lo mo gidun le nlo ah lagbara ologun o tewo gba yin ologun mama e pa pari oro yin siri banoja mama omo do ti kogun bo yin e wa ni fe re abi wo se ologun to se e wo lenu ti enu wo lola se ti ri si asa ma fu enu ofo to la o se ti ri wo aji melu en to so re ti soro to o ologun gbo to ba gbo to so o ni o ye ko kon keji fun eni ko ma ti ye mo be n to ye ni ko ni da fe eni se je je se eni se ko ni da fe to soro mi le ni gbo ni ese be ori bule to soro bi wo ba ko ba le le ni awa mo be to soro mi okun ho yaya ni ori re o mo ho yaya fi de ni wo rose wa mi tin ba so wi pe mi ni attend the engagement omo e wa ro ko mo wa ni mo wicked omo mi abo mo wa ipe je bare do sound bare da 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 sound jare ba pe pe mo yo mo to bi to ba gba pe je ki run ere ti agreement wa lojo kini oni ki n cover up nitori that bloody sergeant on commissioned officer to fun loyun. Because I was not married then, mo agree lati cover up lati baye for the past 22 years now. You refused to give me my own issue. Now, wa ni ki wa lo joko for engagement. Se o ori mi ba paro ni. O je ki ri awo mi fe lati baye. Wa ni eta lo ma gba yawo magistrate, magistrate jare. Look, I'm not going. Okay, that you are a job. Look, I'm not going. Period. E jo e ma se bayi e jo e wo ikunle mi wa. E pa mi sile ma pa mi sita. Se o ko mo ti ma so pe ke bo asiri mi. E ni gan ni mo wa ni din ju e jo. E ba mi bo le na. E be lo wa be mi si. E wo e jo. E pa mi sile ma pa mi sita. Se mo ko mo ti ma nbe pe ke bo asiri mi. E ni gan mo wa ni din ju. Se mo de promise yi pe yara yin ni mo ma so. Gbogbo nkan tẹ fẹ ni mo ma ṣe kan tẹ bá fẹ fara mi ṣe wo mo ti fira mi fún yẹn ẹjọ ẹjọ. Anyway, for the sake of that girl. Ẹ ṣe. Anyway, máa lọ jókòó lọ mú glasses ẹ kó o múra dáadáa gbà yẹn. Àlọ́jàlọ́ àwọn kan lérò kó lè dé lónìí. Bẹ́ẹ̀ mo bẹ̀rẹ̀ náà. Ọlọ́run ló dùn wọn lọ́wọ́ mọ́ bẹ́ẹ̀. Nso. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo wà ń bá lọ báyìí. Torí ọlọ́run ọba kọjá mọ irú eléyìí. Bọ́lá ọmọ sílẹ̀ láṣẹ mọ fún wa. Èmi tá a rí tí mo dúró yìí lóòótọ́ kèsè pé èmi lọ́yẹ kí n wá ṣe kínní lọ́jọ́ tòní. Ṣùgbọ́n àwọn tó pilẹ̀ yẹ kí wọ́n ṣe wọn ò sí ilé ni wọ́n fi fa èmi tí mo dúró yìí kalẹ̀. Èmi tá a sì wá àwọ̀ náà ni Mọ́ládù kẹ́ńkẹ́lẹ̀ wo. Ṣùgbọ́n kí wọ́n á tó máa bọ̀rọ̀ lọ, ń wà kọ́kọ́ kí bàbá wa, alàgbà àjọ wa, ẹ kú ìjókòó. Ẹni ẹgbẹ́ wọn náà lápá ọ̀tún àwọn bàbá wa tó jẹ́ wípé àgbà kan ń bẹ tí ò tó lé ìmọ̀ ságbà sọnù ságbà tí ọ̀gá o. Àwọn àgbà olówó tí wọ́n ní ṣe ń jì lọ́wọ́ òyìn sokoto ọ̀làbà kọ̀ọ̀kọ̀lá kánò àwọn ilẹ̀ àgbà tí ò tó lé àwọn bàbá wa fọ́kókò. Ẹgbẹ́ wọn tí wàá ń wí ní apá òsì mìíràn hẹ́n àwọn bàbá wa dèjì kọlọ́fà àná ẹ kú ìjókòó kẹrù. Láti bẹ̀ lọ. Àwọn bàbá wa. Ẹsẹ̀ torí pé wọ́n ń tẹ̀mí ní ọ̀rọ̀ kan ní ìbí. Láti bẹ̀ lọ ní ẹgbẹ́ mi ń bì àwọn bàbá wa. Ajì yòyò, alájì ògùn ẹkú jókòó.
Ìyàwó àbímọ yé, ìyàwó bàbá mẹ́rin.
My countrymen, my fellow Nigeria, disappear. What? Why, yeah. What? Sergeant, what are you doing here? What? I see. So you plan for me? You plan to disgrace me? Sir, no wonder you breached our agreement. I'm very sorry. Abi, it's not like that. After 2 years, Timobe told me. I see. She wrote you the agreement you are never to have your money for me. Not so? Mr. Kola, what is going on? No wonder. You breached our agreement. No, it's not like that. Hey, doctor. After 22 years, the mother had told me. I'm sorry, I'm not your dad. Okay? I'm not your dad. Thank you very much. Gentlemen, I'm not doing it. Yes, woman, you see, uncle, I do a yaka boy, you come on this sorrow. I say, no, tolerant one, but we are joining by the she is sure pe ile ti won tin se ceremony la wo ceremony commence mo se bre to tin se morik e de ni abibe ko comfortable. Okay, I happen to be a sergeant this morning. Oga yin re don that is oga mi. To cut a long story short, to ba je pe awa je nkan kan nigba yen ni iru occasion ti won se leni. Won ni rai lati se leyin awasa eh be mi kini di ko le ye yin sugbon oye mu ma ni o de ti ye mi fa la se fe gbo si pe mo loyun fun iwo sergeant bloody sergeant yi sori the more tin ba nri e the more tinu mi ba je si na so wa kuro nlu yi fun mi I am a Leo, I am a Leo.
I am a